Thank you, Jesus. Thank you, Jesus. We know the power of the Lord is here. Ẹ̀mí Ọlọ́run wà níbí, agbára Ọlọ́run wà níbí. Nígbà tí agbára rẹ̀ bá dé, ìtúsílẹ̀ ìwòsàn, ìdáǹdè á máa ṣẹlẹ̀. Gbàdàgbára Ọlọ́run dé. Lí ọjọ́ Pentikọ́sítì, ẹ̀rọ̀dún pàlíàṣà, ṣáà ìfojú sọ́nà parí. Torí wọ́n rí ẹ̀mí gbà. I sing it again. Gbàdàgbára Ọlọ́run dé. Lí ọjọ́ Pentikọ́sítì, ayádàdà, ṣáà ìfojú sọ́nà parí. Nítorí wọ́n rí ẹ̀mí gbà o. Ẹlẹ́ àtàbà sálẹ̀ka rán agbára Olúwa. My God, rán agbára Olúwa o. Rán agbára Olúwa o. Kí o sì baptisti wa. Ẹ̀rọ̀dà pálíàdà. Ẹ̀là àwọn iná balẹ̀ wọn. Wọ́n sì wàásù ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbàgbọ́. Wọ́n yí padà sólùwà. Ẹ̀rù àtàbà rán agbára Olúwa. Àfi agbára rán agbára Olúwa. Ẹ̀mí mímọ́ rán agbára Olúwa. Kí o sì baptisi wa. Àwọn náà fún ẹ̀mí mímọ́. Àfi agbára rẹ̀ gbogbo wa kò mú ṣọ̀kan. Ẹ̀rọ ṣàtà kò lè rí iná ṣe Olúwa. Kí a ṣe nù